tó bá ń wá oògùn Osole owó tó yára kíákíá tẹ̀lé mi ká lọ. Ọ lọ ra awọ ẹkùn tó bá fẹ̀ bí ìlàjì ọwọ́. Awọ ẹkùn tó bá fẹ̀ bí ìlàjì ọwọ́ ọ bá mi fi tẹ́lẹ̀ lẹ̀ nínú agbada ìjóògùn. Àgbọ́yé, ọ wá wá orí ewúrẹ́ dúdú kan ọ gbélé lórí awọ ẹkùn yẹn nínú agbada. Àwọn ológun sì ní kinní yóò wúlò fún òun, àwọn babaláwo ni ó wúlò fún jù o. Ẹni tó bá gbọ́n náà nínú wọ́tọ̀ èso ológun tó sì máa wí pé wọ́n ti gbá ọ títí tó sì máa pọ̀ fẹ́ rí ọ̀nà ayé rẹ lò sẹ́yìn ló ọ rí owó bí olè ọ lè lo sẹ́yìn kọ́ mọ́ dá nǹkan rere sí láyé. Ọlọ́run Olódùmarè ń bọ̀, mo fi àlùkùránì mo fi ń búra, mo fi Jésù Kristi mo fi ń búra lówó. Awọ ẹkùn abẹ́rù báyà ń wòwe ni èmi kọ́ jẹ́ ẹni tí ń wòwe. Kúlùsọ tí mo rí kúlùsọ nínú igbó bíi tí ń rún kiri. Igbó ló fẹ̀yìn ẹ̀hẹ́ kalẹ̀ lẹ́yìn. Ọ̀ka ni mò ń wá látàtàrọ̀ yẹn ìrọ́ká pa lọ́mọdé yẹn sí àgbákò. Ẹni téèyàn fẹ́ ṣiṣẹ́ fún báyìí ń bẹ́ níbi tó jókòó sí títí ẹ̀ tó ń tẹ fáànù sérí. Olúwa rẹ̀ ò bá wá tẹ̀tẹ̀kùtẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀, olúwa rẹ̀ ò bá wúrọ́ gọ́dọ́, ẹnu olúwa rẹ̀ kan nu olúwa rẹ̀ sóògùn sí. Nǹkan tí mo ní ká wá ṣẹ́ ti yé yín. Ẹ ti gbé orí ewúrẹ́ dúdú lé orí awọ ẹkùn yẹn nínú agbada. Ẹ wàá fi odidi ẹyẹ kowé kan ẹ wàá fi lé lórí. Tẹ́ bá ti fi odidi ẹyẹ kowé kan lé lórí sí ní ẹ̀gbẹ́ ní òdìdìrín lẹ́lòmí. Ẹ wàá fi odidi atare kan sí. Ẹ bá mi jó, tẹ́ bá ti wá jó tán ẹ lọ kó kúnná. Ẹ wá bá mi rọ́ sínú sẹ́rẹ́, ẹ lọ jàkẹ́lẹ́ fẹ́ ra sẹ́rẹ́, àdó sẹ́rẹ́ yẹn máa rí gbọ́rọ̀. Kẹ́ gé ẹnu sẹ́rẹ́ yẹn, ẹ gé bí orí sẹ́rẹ́ yẹn bí eléyìí. Ẹ wàá fi mò ń fẹ́ yìí sínú rẹ, tẹ́ bá ti fẹ́ yìí sínú àdó yẹn kò ní ṣiṣẹ́ mọ́. Ògùn yẹn ò ní ṣiṣẹ́, ògùn tẹ́ fẹ́ rọ sí yẹn ò ní ṣiṣẹ́. Mo fi atẹ́gùn sínú rẹ. Ẹ kàn ti igi bọnú rẹ fi wọ gbogbo kinní bí ẹ̀gúsí ní bẹ́nu rẹ̀. Kinní ẹ̀gúsí inú rẹ fi rọ́ dànù, ẹ fọ́n dànù. Tẹ́ bá ti fọ́n dànù, ẹ wàá rọ ògùn yìí, ògùn tẹ́ lọ yẹ wàá rọ sínú sẹ́rẹ́ yìí. Awọ ẹkùn ìwọ̀nba díẹ̀ lẹ́tùn wá rá, òun lẹ́mọ̀ fi dé ẹnu sẹ́rẹ́ yìí. Awọ ẹkùn ẹ wàá mọ ní ojúmọ́ òní mọ́ kí ẹkùn má fọwọ́ bẹ́ẹ̀ jẹ́. Kọ̀wé o, tipátipá báyìí ni òwú kan fi ń ferí sílẹ̀kùn, tipátipá báyìí ni kémi lágbájá ọmọ lágbájá kí n má rí owó ti tèmi o. Kọ̀wé wa lọ bá mi kórè owó ọwọ́ wọn wá, ìrì ajé ìrì ọlà wọn wá bá mi lọ kó wá. Ibi tí ìró kan owó sí kí n rówó bẹ́ẹ̀ nítorí àtàrí kan ìdímọ̀ tí ẹ̀kú láàbọ̀. Yé ò bá mi ò yé yín. Ẹ wàá mọ ṣe ládùúrà sí báyìí lẹ́mọ̀ mú pẹ̀lú kíni, pẹ̀lú omi ayé láràárọ̀. Bó bá sì tún wù yá láyà pọ̀nrípọ̀n gbá ìwọ kò ní ṣe mo ṣe fún ara mi. Olórí burúkú ni yín, olórí burúkú. Ẹ̀yin eléri ibú kan ń bẹ tẹ́ yẹ pé ẹ máa ń sọ̀sọ̀kúsọ. Èmi bá mi yèrè pé ń bẹ ń bíbà yìí sá. Yín sá ń wò pé kí ni yún mi látàárọ̀. Mo ṣe àgbá kan. Yèrè pé ń bẹ ń bíbà yìí sá. Ọlọ́mọdé ń ṣàgbákò.